Ẹ̀yin ọmọ Ilupeju-Ekiti ẹ súnmọ́ mi síbí o. Ẹ̀yin ọmọ Ilupeju-Ekiti ẹ jẹ́ wá bá yín délé àwọn bàbá ẹ̀yin. Èmi mo kì ilé bàbá tó bí yín lọ́mọ. Ẹ̀yin lọ́mọ ẹ̀ṣọ́ ruta egiri oke. Ẹ̀ṣọ́ ruta ire mi egiri oke ire mi. Ẹ̀ṣọ́ ruta ire mi egiri oke ń bá sùn. Ẹ̀yin lọ́mọ ẹ̀ṣọ́ ruta mẹ́rùn wẹsẹ̀. Àbọ̀ ọmọ pé nílé bàbá tó bí yín lọ́mọ ni. Ẹ̀yin lọ́mọ olókè méjì ìtakọ́tabo. Ẹ̀yin lọ́mọ olókèké ìtì mọ́tò láyà. Ẹ̀yin lọ́mọ olókè àgùnmọ́ tàdí. Kókè ń lérí jùgùmọ́ àmọ́ tàdí àlọ. Ilupeju lulẹ̀ oṣù. Ká ọmọ mẹ́ra yún bẹ́ẹ̀. Ká ọmọ mẹ́ra yún bẹ́ẹ̀. Ká ọmọ mẹ́ra yún bẹ́ẹ̀ torí kù ṣùmọ́ bá ta tara. Àbọ̀ ọmọ pé ọmọ arógun ṣe bí ẹ̀gà ni wọ́n pò kí ilé bàbá tó bí yín lọ́mọ. Ẹ̀yin lọ́mọ olóró kan iṣẹ́ kẹ́ran mọ́ jẹ́ ká àgùntàn mọ́ jẹ́. Ẹ̀yin lọ́mọ alágbàdo rárá. Ọmọ alágbàdo rúru. Arímọ̀nà ké gbé sínú àgbàdo. Kó yóò gbé ké gbé ọmọ nínà ìránlúṣẹ́. Mo bá yín lọ́mọ olóbì kó sọ̀rọ̀ ráróko. Ọmọ olóbì kan ṣẹ̀ nínú ọni kan ọ̀sẹ́rù ayamọ ni. Ẹ ìṣojú ríro kan o. Èṣìdálẹ̀ ò lérí ni.